Kí lo orúkọ yín ma? Orúkọ mi ni Yuna Isibola Adeloye. Ma. Yuna Isibola Adeloye lo orúkọ mi. Okay, ma. Relationship wo le ni pẹ̀lú Mrs. Margaret Olufunke Daodu? Funke. Ẹ má bẹ̀rẹ̀. Funke Daodu. Ọmọ tí mo mọ̀ dáadáa ni. A jọ gbé nígbà tó ti bímọ àkọ́kọ́. Fún Láyọ̀ gbogbo wa láti gbọ̀ngàn ló ti gbé wa ilẹ̀ tẹ́wọ́gbà torí pé ìyá ẹ̀ àti ìyá mi ọ̀tàn lé àìta àti kí lẹ lè sọ nípa Màmá Daodu Èyí Fúláyọ̀? Ohun tí mo lè sọ nípa ìyẹn, ìyá rẹ̀ àti ìyá mi wọ́n tan, òbí ni wọ́n, wọ́n tan láìta, wọ́n tan ní ìtàpá, then ilé ọkọ tó ti fẹ́ kọ ní ilé Daodu. Johnson Daodu ọkọ mi ló tọ ìlú tọ jáde ní school nígbà tó wọn tí ò ti wọlé ọkọ. So àárín ìmọ́ra dáadáa, ó dẹ̀ ń ṣọmọ dáadáa, ó hùwà dáadáa, ó ṣe dáadáa ládùúgbò, kò sẹ́ni tó ń bàjà nínú ibi àtijọ́ ìjọsìn ní All Saints Church. Òun lọ síbẹ̀, òun mọ̀ ń lọ síbẹ̀. Inú ẹgbẹ́ tiẹ̀ tó wà, èmi náà wà nínú ẹgbẹ́ tèmi. Kò sẹ́ni tó ń bàjà, kì í báyàn jà, kì í pariwo kinní kan. Ṣùgbọ́n láàrin ilé ọ̀dọ́ wọn, òun èyí ọkọ rẹ̀ àti èyí ọkọ rẹ̀ kéyìí. Kẹ́hìndé Daodu. Àwọn náà máa ń ṣe gbọ́n mi sí omi òtó, àtó yá àbá ń parí rẹ̀ àtúnṣe. Ṣùgbọ́n ẹ̀sìn kankan tó ṣe sí mi tí kan àdúrà. Ọmọ yìí ìwà rẹ̀ dá o, ó ní ìwà o, kọ́lọ́hun kó forí jìn. Ó ti lọ sinmi nísìnyí, kọ́lọ́hun kó dárí jìn. Kọ́lọ́hun kó gba sáfẹ́fẹ́ rere. Ó wù mí kí mi kì í sọ̀tún sòsì. Ọmọ eléré àòṣẹ́yùn. Ọmọ eléré àòṣẹ́rùn. Ìwà Magí Daodu, ó mà dá o, ó mà ní ìwà o. So kò sí nǹkan búburú kan, kò sẹ́nìkan kà á ní ó ṣe burúkú kan sí ń rárá o. Dẹ́jẹ́ tẹrẹ̀ ní lọ o, ẹ lọ ni kò bá jà, ẹ lọ ni kò sọ̀rọ̀ kọ̀rọ̀ yìí sí. Ilẹ̀ ìdílé ọkọ rẹ̀ mú dáadáa, òun àwọn àbúrò ọkọ rẹ̀. Gbogbo oúnjẹ ń ṣe pọ̀ sókè sódò. Ẹ sọ nìkan kan kó fi bẹ́ẹ̀ bá ní búburú sí. Kọ́lọ́run ẹlẹ́dàá kó fi ọ̀run kẹ. Kọ́lọ́run kò fẹ́ ọ̀run kẹ o. Ọmọ Ashibẹ́ Otayé Àyíyọ̀. Ọmọ òkè láì ti mọ́tò léèrò. Ó mọ̀ relé o. Orelé ọlá, orelé ọlá, Ọlọ́run aforíjìn ọ́. Ọlọ́run á dá àwọn ọmọ rẹ sí ìyìn òkú rẹ á dára. Nǹkan kan ò ní ṣe wọ́n. Ọmọ ọmọ rẹ Ọlọ́run Olódùmọ̀rẹ́ á ṣe wọ́n lólórí rẹ. Wọn ò ní rí ìbàjẹ́, ilé ọkọ rẹ ò ní bàjẹ́. Fún Láyọ̀ á nílé ọkọ arọ́kọ fẹ́. Ọlọ́run á dúró tì í. Gbogbo wọn lọ́kọ̀ọ̀kan títí kanra bí ọdún dọ́kítọ̀. Ọlọ́run á wà pẹ̀lú wọn túdé Daodu Kẹ́tẹ́rin lọ. Ọlọ́run á wà pẹ̀lú yín, èyí òkú ìyá yín á dára. Ọmọ yín ò ní kú, ẹni tó ìwà nínú ìlà yìí lọ. Ọlọ́run á bá a yọ síta. Àdúrà wa gbà, àdúrà á gbá o. Ọlọ́run á foríjìn ọ. Gbogbo tó bá jẹ́ ìṣẹ̀rẹ̀ ilé ayé, Ọlọ́run á dáríjìn ọ. Nítorí pé kò sẹ́ni tó wá sílé ayé tí ó pé. Gbogbo wa lẹ́ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó bá ṣe ìwò kọ, Ọlọ́run ẹlẹ́dàá kó foríjìn ọ o. Ọlọ́run á wà pẹ̀lú rẹ o. Wàá sun ire,
Amen. Ẹ ṣe, ami, ẹ ṣe gan ma.